هذا أوى بشر أن تهكا لا مثلك خلقا زيد فدار تبكى من زمان لزمان ما تزال الدار تركا من زمان لزمان النبي موسى عليه الصلاة والسلام to fi mo yi pe adama ni binu won nigba ti musa wala maraja musa ila qaumihi gadibana sifa won nigba ti musa to sari pada to da awon ajo re to wa ri pe won ti mu ogedegbe malu ni won fe ma sin yato solohun o wa binu gẹ́gẹ́ bí àdámẹ́ inú bí musa kọ́ lábí sàmà ìtàgbẹ́jìlọ papọ̀ ń bẹ̀ gádìbà àsìfà ó rìgírẹ́tì nù ọlọ́run gbà tó bínú tàti musa bínú tójú ẹ̀dá ìwà ń sàbámà kọ́ lábí sàmà kàlàbùtùmù ní mímbàdì wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ ṣíọ̀ ìtẹ́ mú tẹ fẹ ma sin ogedegbe malu yàtọ sọlọrun lẹyìn mi yìí sí ònkà tẹ ń se ń sẹ. àjílí tó ń mú amúrárọ̀ bí kò ń wá líkọ̀lẹ̀ àlewà wà á kàtà mí ra bí a kì í yé jù ró ilé. gbogbo bí ṣe sọ̀rọ̀ òun náà ló sì ń bì í tu ó ní ṣe ẹ̀ ń kanjú ni àwọn apá kan ní àwọn apá kan àfa àtẹ̀síìrì àwọn sọ pé àjílítò amúra wọn ní ìyá ni ẹnkájú pé kọlọ́run mú ìyá wa àwọn kan ní rárá ògedegbe màálù yẹn gẹ́gẹ́ pé ṣe é ti rọ́lọ́run dọ́yọ̀dá fún yín pé ẹ máa sì tẹ̀ fi ń sìn. wàlíkọ́lí àlewà wà kàdàbíra bí àkíyè yẹjú ró ilé. ó rí i pé pẹ̀lú ìbínú náà ni ìbínú ló fi sọ wàhálà mọ́lẹ̀ ó níbi títí ń bínú wàhálà tí wọ́n gbé fún ó sì là á mọ́lẹ̀ bí kéèyàn obínú kó àwọn tí bínú tínú gbí yọ àwọn tẹlifíṣàn tó fowó rẹ̀ rà yọ fọ̀ ìran àyíṣà kánú o disease ni kọ̀ọ̀kan mọ̀ ní pọ̀hún sick. ìjẹ́ ìran ẹ̀sẹ̀ kan ní kò bínú títí tẹlifíṣàn tó fi owó rẹ̀ rà kọ́ wá là á mọ́lẹ̀. ó lè gba fóònù lálálọ́wọ́ ìyàwó rẹ̀ yóò fọ mọ́lẹ̀ yóò tún tẹ mọ́lẹ̀ inú náà nísìnyí. inú ni ń bí. gbogbo nǹkan tó fowó rẹ̀ ṣe yóò máa bàjẹ́. ǹjẹ́ gbogbo nǹkan tó fowó rẹ̀ ṣe yóò máa wá bàjẹ́. àbóbìnrin tinú bí tí yóò máa fa bọ́ yóò fa wo gbogbo nǹkan yóò fọ gbogbo gíláàsì ilé a máa ru bí ẹni tí sango gbé. musa mú wàhálà dání tí gbogbo òfin bẹ nú ẹ ó sì di pa ìbínú ti bí musa ọlọ́lọ́ da wàhálà mọ́lẹ̀. wà á kàdà bí ràdì àkìyí ẹjọ rú ilé. ọlọrun ni kò fi máa ń bẹ o ọmọ ìyá rẹ tó fi dé wọn tó fi délé aru náà ó tún fà á ó fa orí ẹ ọlọrun nígbà tó fa orí ẹ ń kò mórí ẹ dání kọ mọ mi ń wọ ọbọ wàrà rẹ báyìí níbi tí mo. lábúnà ohun ma iná kàó ma tẹ̀dẹ̀ àfún ní ìwà káàdùn yẹgi tún ló náà ní. àrùn náà wà sọ nǹkan ọmọ ìyá mi ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣẹ́jú ọ̀mí wa ni àwọn eléyìí ti fẹ́ kọ́lẹ̀ bá mi ń gbà tó sí ń bẹ̀ mọ́tò pè mí nìkan kódà wọ́n dètè láti pa mí. fọlá túnṣì mi ti bí àlẹ́ àdá. bá a bá tún à ń ṣe báyìí fún mi lójú wọn bí ìgbà tó ń fi mí ṣe ẹyẹ ni má yẹ ẹyẹ mi lójú ọ̀tá. wọ́n ládẹ́jẹ́ àlè ní máa lè kọ́ omi sọ ní mi. ládẹ́jẹ́ àní máa lè kọ́ omi sọ ní mi. má sọ mí di ìjọ kọ́ omi sọ mí má dà mí pọ̀ máa wọn ìjọ alábòsí ìyẹn ẹ̀kọ́ tá a fẹ́ mú bẹ̀ wọ́n ni pé ìbínú ọ̀gbọ́dọ̀ di méjì. bọ́kọ bá ń bínú ìyàwó máa tú. ǹjẹ́ ìbínú ọ̀gbọ́dọ̀ di méjì ìbí ọkọ máa ń bínú kí ìyàwó máa tú ni. ṣe sùúrù ṣe sùúrù. wọ́n ti ní ní pẹ́ tí fi padà wá lè wà. wọ́n ti ní ní pẹ́ tí fi padà wá lè wà. má dojú ti mí. má dojú ti mí. má yẹ̀yẹ́ mi. má yẹ̀yẹ́ mi. bí ìyàwó bá ń bínú ọkọ máa ṣe su ìwọ náà kọ́ wa ṣe sùúrù ọmọ bòyàwó ń bínú pé ṣó dojú ti mí lọ́dọ̀ ẹbí tí wọ́n sọ pé o ti fún mi nǹkan jẹ. wọ́n jàre mi bí a ṣe ń ṣe irú ẹ̀ ní haruna sọ fún musa pé má da yẹ̀yẹ́ mi. Nǹkan alábúná òun mọ iná lẹ́kọ̀ ọmọ ṣẹ́dí àfún ní wàkàdùn yẹ kí tún lò náà ní.
fala tusi mi ti bi ada wala deji ani ni malika o mi so ni mi arun ani ma doju ti mi musa won ko le ba mi gbo si nbe mo ni won ti e tun fe pa mi mo wa yeye mi loju won ma fi mi lepe la awon arabu oro taruna so wo pe musa bo wala rabbi gibirni wali akii ti kan ti wo kan gbagbe mara mo osun muhammada ni o fi npe un bo wale ni o ti gegunu o mo wa bomi won e wale o mo tu bi aruno e ka nu ona obinu ni aruno obinu ara musa na wa wale ni musa wa doju so lo ni wo olohun wala rabbi gibirni wali akii Olorun baba ribe foriji mi o si foriji omo aya mi wa de kilina firamantika ita se yi ma jo pe o wa yo wa ko ninu kere fi wa wo nu kere olorun antaramurrahimi e wo olorun antaramurrahimi e wo olorun ba lo fi keni ko se n to le keni kewa ولما سكت مذلك دب وكذل الوا ابيتي بينو لدي كلمه سكت اولون تو سو بينو نادادا ولما سكت مذلك دب وكذل الوا انا نبا تالجو تو با لو تان ya yi to tofi tu tofi danu ngba ta lejo to wa ba fi le akasale alewa ngba to ju musa wale fun re to la wa la mole nba nsa wa fi nusikati haudan wa ramato liladina lirabbihi yarhabu ibinu to fi mayi pe ibinu yan Adama omo niyan ni Ije ibinu Adama omo niyan ni Adama okunrin ni bene Adama obinrin ni Adama omo niyan ni to si fi mo pe nu Adama Musa lo wa ko mi ni koja anabi Olorun Adama eni na Anabi Yunus alayhi salam ko mi ni koja anabi Olorun Adama eni ti o ba ja Adama re ni ko si diku Olorun oni ma so fa anabi pe madra gege bi anabi eleja wala tekun kaso ibile oti izina da wa o wa makezu adama ni en to fi wa ma pada ma musa ni lojo pejo tolohun ran lo odo firiona o ti ma musa ko le binu lojo so fun musa yi pe izi aba ila firiona innahu tagaba kula la o ka ola layina ara ni musa rora o izi aba ila firiona innahu taga iwa taruna ina ni awon mejeji na ni e lo sodo firiona firiona ti mo ni e lo odo re yi o ti sa lori toga ogberu mo rile rile awon olohun fakula lahu balal layina ara ni musa musa mama o bo ba don lahu kaula layina ara toro ni o so fu o kola layina en to fi wa mo yi pe adama ni binu l'olorun fin ki lo pe ko soro toro fun olorun wo se so fu annabi muhammad be sallallahu alaihi wasallam ngba t'olorun fe so ta annabi muhammad sallallahu alaihi wasallam olorun ni wabiramatin wabimaramatin min al-layli talahu litalahu nka kan na ni ko la layina ati ni litalahu o ti mo pa annabi ko ge ada ko sin ti suru re ogbe sallallahu alaihi wasallam lo je pe masabule ala ni gbogbo ona sallallahu alaihi wasallam oga gbogbo won si ni sallallahu alaihi wasallam en to fi ma be awon fa nde je awoye si suluhu debia annabi muhammad sallallahu alaihi wasallam en ti won foju e ri ni suluhu debia ah
o to ko si wa wu awon to si tele awon fi o si wa wu anabi nikan ta da pe ni o ni ohun ni o si wa wu o si pada wa tun ka se bi so kumulla walaula rijalun mu'minuna wa nisa'un mu'minatun lam talamuhum anta tawu fatusibakum min yawmaratum bi ghairi ilmi منهم عذابا أليما وهو الذي كف أيديهم عنكم وأيديكم عنهم ببطن مكة من بعد أن أسفركم عليهم وكان الله بما تعملون بصيرا هم الذين كفروا وصدوكم عن المسجد الحرام Anabiwa Muhammad sallallahu alayhi wa sallam latara usunul muhammala adama tolon damu kaluku ohun la ntiriti ipe kuli kullun ya'malu ala shakilatihi فربكم أعلم بمن وعد سبيلا أدم هو لجراوة أدم نبالو تسوى مالجي أدم هو جفري بلو النبي محمد صلى الله عليه وسلم أمام من يوم أبو النبي ستبع يقول ووا أبدي أوسي وعلا أوسي فتنة eyi to kere ju ka ma soro bi abuja seko ke yan mo wa se wahala bo lati be o wa fe de bi ki o wole saani eko awon to je awon alagbara mo ka wa dupo wole wole lodun yi mo lodun yo o pada ni ah ni gbogbo awon sa baba ni wa oh disappoint awon jo anti tole ore am disappoint e bo so bo lon lawo maka ni yin anabi ni mo wi fun yin ni pe la ko sura ka allah rasulullah ruya bil haq si mo wa so fun yin podun yi ni awo de ola lawo maka so so dun na fun mi ni anabi na ba na ka pada won ni o de ni oh ni wole lodun yi anabi do ngbo won kon we ni won ko to bo elekeji gbogbo awon omo wa ti won wa lodo re ti an la ti gba islam katakata to se hun dari won pada wa ba wa bo kan ba si wo gboro gba mo awon ti e ti won si wa lodo ti wa o gboro ko yan pada anabi lo ngbo ba anabi se so ko n gbo yi ninu bi awon sahaba pe ah iru gbo ku gbo wo lo gangba yi igba ku gba wo le ngba yi ngba awon wa so gbo e tan anabi e mu wa yin towo bo e je ka pada ma lo yin no se nkan kan sallallahu alaihi wasallam se bi ka pada wa ni yin ba won se rinu a ba won lo bi won se ri na ni ilu baba re ni o sallallahu alaihi wasallam
I must be one need your banning see. We told one once when I never were padder. I call on this lamp thing, I want Benny paying your team one fair wallet, one woman wallet, made the long car, Mussumin Jonah. Ano iro pon jo gorun merin lo amodun ti won odun keji ti won pada wa wole won itan so ba pon pada ti di 10,000 plus itori wa to wu yan ti wa ma won mi ri pe eyan leleyi igba ti won wa wole ni awon zaaba ta won binu yi pe kilo wole si olorun wa pada nje ri gbe anabi pe ori won maleji ni ni wa nso yi pe wala ola رجال مؤمنون ونساء مؤمنات لم تعلموهم الله انت بقى لفه ولي لدو تون فه ولي انت بقى با جالو ولي اما ينتهي سنجا باقو توزي جالو با اما مؤمنين بنو ونساء مؤمنات اما مؤمنين بنو وانتوان تبا اما كونين بنو وانتوان تبا نابا يوم لم تعلموهم انت توهم فتسيبكم من مرتم بكيري Ala le jalu won e pa won re e si se won lese tori pe ma pe won ti bi mu'mini li yudkhilallahu fi rahmatihi man yasha ala ni bo se be kin fi le fa ti won ba fe nu mi ki fi won wonu ke mi ni la tazayyalu la'azabuna alladina kafaru minhu azaba ni alima ala ni la tazayyalu to ba ye pe won le daya lototo ni ka mo pe mumini ni keferi ni a ma ti lupo owo ya won baba won so I pe inu ibalo to da anabi ti ri won bi won se ri pe ti beyin sa se ri nu o n wa la na sa ni emi wa ni ba yin se wa la ti o ba jo wa le ni ati fun lade un pe omo bo to ba fe wole tan te do woru الإسلام وتعامل أوين دين المعاملة الإسلام وتعامل أوين دين المعاملة أو أفاني نوي أوني إنو وجوم إنو إبالو تودا tape a eni yi ma o ma mayan balu ohun ni pe gbogbo ti won ba bi wa bo na ko ma gba ma wa die ko tori heart nde gbogbo ti won ba mu wa ba e ma ma gba ko to wa di pa ma binu re lori ko tori heart leri nkan ko tori heart lori e wa die ke se pe na ba kan ti soro na ni eh o si bere jananu ko da bi elomi ti adama re burude elomi fa laja Gambia adama elomi burude elomi abi alama bi ja e yo la la awon ri pe in fun olorun loju ran ni pada ya ni edo da a tun jo se malato ni lo o se falaja o se wa bi alaja o ma wo na ni o ma wo ni to fi ri nkan ya to bi wa ri aridaju nkan hun eh olorun ma se be fe lomi ti o ma fulara ala olorun ma fi sagbara fa won mi lati le fi ma pakiesi won kon ma ji sofin abi ma pakiesi won taburu bambo abi lati le fi ma ta won lologbo musiba abi won to ba wa ni environment won oro ma sa labe ama yana ra so o amu lowo lo aji do bere wala bi o pin to ba mu ola laburu to fi reati ngbo ti lalagun agbowo fun ona o ye ko jinjo keji ko ma lo na le bo ti ma na le ni ngbe wa ta la la buru to wa bi nje to ba la la ko fun lo loju orun ba ba di je o keji to ba ji o ye ko le na le abi ma to eno jo ma lo abi se ohun ni pe eni oro ti an ba mu wa bo wa die nde o gbo oro ti ba ti wa mu wa bo won ni ko wa die ko to re at ko to ma ri e ta a lo mi nta da fun ko ta ma dankaru nje da ma lo mi nta da fun ko ma dankaru ko tun ka se ri ko fe peace ko fe rarun wala ta ala bi soyi pe bi suratil hujurat ya ayyuhalladhina amanu in ja'akum fasiqun binaba'in fatabayyanu fatabayyanu
ma fale ton adimi ya yu aladina amanu inja akun fazikum binabain fatabayanu oripe olohun funra re na fasiku lo pe won allah akbar nje olohun be funra re fasiku lo pe won inja akun fasiku binabain fatabayanu gbogbo nkan ta po ki un ba wa gbe ba yin fatabayanu e wa die daada toruto ba ti wa die antusi buka umam bi jahalatin won mo se awon eyan won mo se mistake o wrong inu dajo to ba da binu se to ba se fatusbihu ala ma falitun nadimi nti agbara gbe oro re na ni o ma saba mo le ni to se e to وَلَمُ أَنَّ فِيكُمْ رَسُولَ اللَّهِ لَوْ يُطِيعُكُمْ فِي كَثِيرٍ مِنَ الْأَمْرِ لَعَنِتُّمْ وَلَكِنَّ اللَّهَ حَبَّبَ إِلَيْكُمُ الْإِيمَانَ وَزَيَّنَهُ فِي قُلُوبِكُمْ وَكَرَّهَ إِلَيْكُمُ الْكُفْرَ وَالْفُسُوقَ وَالْعِصْيَانَ Ninu ebe latara yi pe Olorun lo nira Nabi zo fun wa kuli kuli kullu ya malu ala shakilatihi farabukum a'lamu biman wada sabila ilo dogba ya ma ala zakilati e adon galuku yin ni leri tobaiya adama adama galuku leri adama re ni yodogba latara ko yin odogba un loro jogba fa kan ta fe gbe wa ojogba kan lo loro yi ti wona ba ti wa nlo pelu awon eyan yo ma tuma usunul muhamala pelu awon edo olohun ohun so ninu oro re yi pe فاعتذرني يا صديقي فاعتذاري بي يا صديقي يا صديقي أرمي فاعتذرني يا صديقي ربما إيه صديق أني كوبات الدا كوا بيجاري فمي كوتو ما بامي ربما صدق تاني وانا شايم الوجه انا ما يغبا لو پاده مي تا جو پاده ارا وا اورو واري بو اوجو مي كوري داني لم ارد على تحياتك بحرارتين يو ازرو بين كي او پادا بين كي او دادا ين كي او بي اغبونا لي مي دادو تنسا تين بي لارا مي اون مو في بولو وربما أرسلتني على لقاص ولم أجبك بما كلمتني ربما أرسلتني على لقاص أبولو كوبا لو سي تيست ميسيجي سي مي ولم أجبك اون ريتي كين داون كين ريبلاي مي ريبلاي ربما كلمتني على الهاتف ولم أرد olopolopo gba lo nfonu mi to reti kin da ko dire pada tin da pada rubbama ile takaina walam ubusim fi waji gala geri adati olopolopo agba lajo pade to walam abutesim fi waji gala iwokimi to oreni o wa reti kemi na oreni pada n wa reni si o gege bi adami ربما مررت بجوارك ولم أراك والله ما يقبل قجالك بأمي تنشيريو تو وكيو أكو موري مني ربما عملتك بشيء من الجفاء قولي ملو ملو باتو جاي بيبو وانتين توو مجازو دوري ومغاني تنسي ماما ربما كنت مقلوبا كنت في عالم اخر مهموما اوني ايتو وغبا تو ان غبا تي ان وايي فون اون
to ro pe mo wa lowo ara mi si lowo ara mi o ni aye mi mo wa entirely fi alami akar mahmuma alami akar mahmuma aye mi ni wala itemi aye yi o ti ko mi lo aye mi ti mo ti wa nu wala da muda po gbogbo yi ti won respect won in si lowo ara mi ngba na ولو كنا نطلع على ما في قلوب الناس من هموم ojo gba yin ni to wa ja ti po se se ken naju to tin be ninu gba ya won mi enu damu ti won ko si ni wa ma yu anuna min mashakil nafsiyatin oni koda yin gan e to fi binu o tun ran lowo nu wahala igbesi aye re to ba ni وَاجْتِمَاعِيَّةُ لَعَمَلْنَاهُمْ بِمَزِيدٍ مِنْ التَّفَاهُمِ أنا لو نينو دامو توبا نينو سمي آيه أبي دامو توبا لا وجو إدا يا واجو ساليكو أبوي نيكو آره يتو فين بينو لا بي اللوم والمقاطعة أمي كو نيجازي كو يبولو ما بوا بي كو جيلا راري كو باسي ما وي إنو سنو ما عملا ohun ni itisaru wa bijare fe eyan ki si saba se adamo re o denu wa dada ohun na ni ko wa bijare fun mo eniyan to ra lomi ti wa wo pe ko pere un won ba tori to se won na oroju se ni je lomi ti wa won ko pe ko pere won ba to se won na oroju se ni abi o pere ko pere to abi o pere ko pere to oroju se ni o ko oroju se ni ko tu yi si fun na ko yi bi fun na islam nu nsu mamala to da ni pe mama yara george leri e dama pe o tun bere weri ibu re nu ni suru na ko fi woye si yi pe sigba lo fun ni abayo nge o ni suru fun ni pe sigba lo fun ni abi ayo nipa dama ba ti da on kaluku egbe keji wa ni ipese taya una tun wa tun fun aye pe kun kuli kullu ya malu ala shakilati farabukum alamu bima yuwada sabila kin to lo sibe hun ninu adama to da islam fe ke won pe eleyi ma won yan o ma leji esin wa pa nkan meji po esin wa jo ye wa yi pe won pe kini kan ni tasia won pe kan ni tania tasia ibanu je ni ni gbe wa iti o fantasia ko kiyan in to se ohun o sofo nkan ni nde ohun de fantasia ko kiyan ohun to se o sofo nkan ni in to a sofo yan o porisirisi nde ohun to sofo ohun o pe orisirisi o le jo kan ogo musiba to n to lo n pe musiba to kakale o le jo kan ogo n de olorun ba pe musiba to kakale lo kan mi so pe inna nu asika la anna azikati min alqulub wa la sunna ta'dini min alqulub wa la sunna ta'dini tasianu owa ku tania tania ni kakiyan porire to ba sorire inu mejeji ni islam wa la kale yi pe ta fi mo yi pe eni yi o relationship pe lawon eda oda igbati nkan ba se to ku die ka to ba kedun igbati nkan ba se to sorire to sa se yori majo oja pe njo bara buru ni kan won mo ri olenu ona won ai mo yori re ti ma se to ti e ti bi po gbo pon sorire won bi ma o de be Jọ bi ma o debe. Won se yawo o debe. Iyawo na won se o debe. Won se graduation for mo o debe. Graduation won se mo o debe. Amo ba ti wa di pe ku dia ni abi ti ka koko. Ba ba nja bi ti ka koko. Ba ba nja bi ti ka koko. O fe wo ku tele ni. So n be ti le giri du o ku tele ni. So Islam message ni Islam fe ko ti pay duty re ko so fun won yi pe eyan ni o.
nítorí inú tí ìsìláàmù kàkalẹ̀ fún wa tọ́mọ ẹ̀yà wa mùsùlùmí ń béèrè lọ́wọ́ wa nǹkan bíi mẹ́fà ni. ìsàlákìdá ò fa sẹ́límù àlè. tọ́ba pàdé ọmọ ẹ̀yà rẹ̀ mùsùlùmí sẹ́límù àlè ọ́ sálámù sí àìgbẹ́nu dákẹ́. ǹjẹ́ tọ́ba pàdé ọmọ ẹ̀yà rẹ̀ mùsùlùmí wọ́n ní kó sálámù sí àìgbẹ́nu dákẹ́. yà á di kumọ̀ lọ. ọ da lóhùn sísìn padà nínú tí ń bèrè lọ́wọ́ rẹ ni. wà á yíta da kàfà jí bú. inú tí ń bèrè lọ́wọ́ rẹ nu tọ́ba pè ọ́ sí nǹkan pé ọ wá fà jí bú. má ṣe súnà kankan. yà á yàrá tí wọ́n ṣe kí ni wọ́n á àwọn oníṣúfì làwọn eléyìí hùn. dá wọn lóhùn èyí ti súnà gidi. sọmọ ẹyà àrọ jẹ mùsùlùmí ni irú ìgbà tá à ń ṣe afla mufti ìlọrin ní ìsìn sẹrimóní àwọn tí wọn ní súnà gbogbo àwọn pọfẹsọ idiru gbogbo àwọn mádìbà bàbá mádìbàdà àwọn míì bẹẹ tá a pè gbogbo wọn wá wọn ṣe ló ń súnfì ní súnfì mufti ni kì í ṣe mufti súnà tí wọn ò rírọ àwọn eléyìí ń kọkọ ṣe wọn ni. ìjẹ́sọ̀ rírọ àwọn eléyìí ń kọkọ ṣe wọn ni ìjọ bá tẹ̀lé tọ̀ ìdáadá kàfà jíbù wà ìsàtà ń sọ àkàfà ń sọ. ó ní tọ́ba pìọ́ ọmọ ìyá rẹ̀ mùsùlùmí tọ́ba pìọ́ dá lóhùn fà jíbù dá lóhùn kì í ṣẹlẹ́bọ. wà ìsàtà ń sọ àkàfà ń sọ. tọ́ba bọ̀ bí o ṣe wáàsí fún o ṣe wáàsí fún. wà ìdá mọ̀rídọ̀ fàìdíwò. tọ́ba rẹ̀ ọba àdé ọmọ ìyá rẹ̀ tọ́jẹ́ mùsùlùmí bẹ́ẹ̀ wò èèyàn bẹ mùsùlùmí wò ni tọ́ba jọmọ rẹ àtọ́jẹ́ mùsùlùmí ṣe bọ́ọ̀bá lè lọ wọ́ lọ́wọ́ bọ́ọ̀bá fẹ́ dìsọ́bẹ̀ ṣe mẹ́sẹ́ẹ̀jì sí gbọ́nà kan kí tí ọmọ pé ó kí n má máa ẹkọ rẹ̀ kọ́ ọmọ yọ. ǹjẹ́ má jẹ́ orí ọmọ ìyá rẹ mùsùlùmí kọ́ ọmọ wá yọ wọ́n ní kọ́ ọ lọ bẹ́ẹ̀ wò. ọkọ ní gbọ́ àwa alamọ̀tẹ́ ti wá gbọ́ngbà tọ rẹ mùdírù márùkásì etí wá kún ṣé o sì sọ fún mi pé mùsùlùmí ni wọ mùsùlùmí gidi. ǹjẹ́ mùsùlùmí gidi ẹ ní ẹ. bọ́ bá kú sọ wàá lo márùkásì ni ọwà tó rẹ̀ bọ́ sí rẹ̀ àga wọn pé wàá máa bá wa darí ẹ a lè tẹ̀lé ọ. a lè tẹ̀lé ọ lórí èyí tó ń ṣe ń. ìkí ló kàn bí ọ̀ràn tí ó kàn tó ń dá sí. ǹjẹ́ ọ̀rọ̀ tí ó kàn tó ń dá sí kí ló kàn dá. ọmọ ìyá rẹ mùsùlùmí tó bá gbọ́nà kan ṣeṣe tá sí àníyàn. àrídọ̀fà ìdínwó. tó bá gbọ́nà kan ṣeṣe kí. wà á ìdá máa ta. tó bá gbọ́nà kan ṣeṣe bẹ́ẹ̀ wo. bọ́ọ̀ bá lè ṣe nǹkan kan fàdúrà ràn án lọ́wọ́. ó ní tó bá rẹ̀ ó ní lọ bẹ́ẹ̀ wo ọmọ ìyá rẹ tọ́rẹ̀ tọ́jẹ́ mùsùlùmí lọ bẹ́ẹ̀ wo. bọ́ bá sì ní pọ̀ fẹ́ disturb ẹ̀ kódà bọ́ bá lọ tí wọ́n bá sọ pé ẹ lè rí wọn báyìí padà tí wọn náà bá nìkan mí tọ́ fẹ́ mú bẹ́. ǹjẹ́ tí wọn náà bá nìkan mí tọ́ fẹ́ mú bẹ́ẹ̀ tí wọ́n bá wọn sùn lọ́wọ́ kan padà. ṣèbí kò ti gbádùn ni. ṣèbí kò ti gbádùn ni. gbádùn àná bá fẹ́ ṣe fún gbogbo etí ṣàdúrà làdúrà etí báyàn. yorùbá ti bọ̀ yorùbá pò wé wọn àpọ̀jù àjò ní wọn ló ń ṣe mí wá. ǹjẹ́ àpọ̀jù àjò ní mú wọn ló ń ṣe mí wá yorùbá ló sọ bẹ́ẹ̀. owó bọ́ba rẹ̀ wọ́n tó bá rẹ̀ kọ bẹ́ẹ̀ wò inú wọ́n tó fọmọ ẹ̀yà rẹ̀ tọ́jú. wọ́n yìí dà máa ta fà tẹ̀bí ìyànà sátà o. bọ́bọ́ wa kú fà tẹ̀bí ìyànà sátà o. bá a dé tẹ́ ìwọ́túnwá náà jẹ́ wọ́n pe rẹ̀ mùsùlùmí àwa rí mùsùlùmí tó kú ọba adétẹ́mọ́ èyí tó wá ń sọ fún ni pé àdìsí kan wà ní àdìsí àná muhammad sallallahu alayhi wa sallam wọ́n gbókù kan lọ́jọ́ kan nígbà tá ànábi ọwọ́ adáhùn. mùsùlùmí wàlmùsùtọ̀rọ̀ ipe irú àwọn eléyìí lànàbí wí bí wọ́n bá ti kú nìsín ìlú òsínmi torí pé ẹ̀ pàdé lérí àkídá ipe ẹ̀ pàdé lérí àkídá ẹ̀ sì pàdé lérí mọ́níyájú yà irú wọn kọ̀ọ̀kan báyìí afẹ́kọ́ náà wọn máa mú ọkọ̀ ńlẹ̀ ni kí ló lè sinmi. ǹjẹ́ tí wọ́n bẹ́ẹ̀ dúró yìí. ìjà máa dẹ̀bi ìjà náà sátá o. bá a dé tẹ́. ǹjẹ́ ọmọ ìyá rẹ̀ tó ń jẹ́ mùsùlùmí wọ́n tọ́ bá kú kọ́ bá a dé tẹ́. má fẹ́ fà yí ìwọ ni. ǹjẹ́ bẹ́ẹ̀ fẹ́ fà yí ìwọ ni. tó fọ ọmọ ìyá rẹ tó bá jẹ́ mùsùlùmí. inú dáadáa ni. inú dáadáa ni. inú kéèyàn ọmọ yẹn bá lò ní. inú kéèyàn ọmọ yẹn bá lò ní. inú kọ fún kálukú lẹ lórí ààyè rẹ àti àdámọ́ tá a bá dá ni. inú kọ fún kálukú lẹ lórí ààyè rẹ àti àdámọ́ tá a bá dá ni. ìlú kọ́ńtà kí láti ìbára bùkún àlàmúbí máa ní wà á.
ni ta ni akaki won ko rire ni islam o fi ko bo ba lo si suratu ali imran olohun ba bere si ni treni wa oni ya ayu alladina amanu la takunu kalladina kafaru wa qalu li ikhwanihim idha dahabu fil audi kanu wama kutilu liyeji alallahu dalika saratan fi kulubihi wallahu yuhyi wa yumitu wallahu bima ta'maluna basir eto verso antar quran verso fun wa nibe yen ni yi pe ya ayu alladina amanu olorun mo gbe yin te dagbe mi olorun oba gbo la takunu kalladina kafaru olorun e ma da gebi awon awo awon geferi wa qalu li ikhwanihim idha darabu fil ardi aw kanu guzan olorun ni olorun ti won ma so fa won ma ya won ti won ba nabi se ni ajo ni fa mo ya won aw kanu guzan law kanu indana mama tu awon ti won ba nabi lojogun ti won ku sogun awon be ba se ni ajo won wa ku so na awon ma so ba mo ya won pe ti an ba du pelu wa ni oni ku aw kanu indana mama tu wa ma kutilu oni oni ku o si ni pa won won ko wa la bere ara won ni aye so be fe ni nkan si ngi a ki fele fe ni ti nkan se daro re ni daro re ni ko ala kotan ma se kotan won ni ko daro re ni ma so pe mama tu wa ma kutilu wa ma kutilu awon ge ede geferi ni ngede geferi ni fe ni ti nkan ba fe ni ti nkan ba ko mo wa yo ko mo wa yo won ni ko da fẹnitin kan bá kọ ọmọ fún òun búránṣẹ sí. fẹnitin kan bá kọ ọmọ fún òun búránṣẹ sí. ọrọ kẹfẹrí ni. ọrọ kẹfẹrí ni. léèjì aláàlọ́hùn dáríkà sírọ̀tà ń fi kúlù bìhín wọ́lọ́wù yóò yí wáyù mí tu wọ́lọ́wù bí má ta málù nà bọ́ sí ir. wàlàyé kùtìlì tó fi ṣẹ́bi lélẹ́yẹ àwọn mọ́tò lamakifirọ́ tó mi nà láyé wàrà bá. Wara matu ni okoyero ma yejimo eni ba wa loju ona esin ti won se jihad ti se tolohun se be yan ni saye Allah eni to saye subu nde eni to saye un en subu to gba o se lu ni yo jelo se lu abolowo kan o ni o ma baka yo si subu àbí olówó kan àbọ́sẹ̀lú kan yóò ti máa bá a ká yóò sì wá ṣubú lórí ẹ̀. sọ wàá fi wẹni tó ṣubú ó sì ṣe ọlọ́run títí títí tí erí sí ọlọ́run náà ló ṣubú lélẹ́ rí ọlọ́run ní tẹ ẹ bá tẹ wá jẹ́ tí wọ́n á pa yín. wàlà yín kú tìrì tó ń fi ṣẹ́bi lélẹ́yìn àwọn tó ń. àbí ẹ bá tiẹ̀ kú. lamakifirọ tó mi náà láàyè wàrà hàmà. àbí bá tiẹ̀ wá kú àbí wá tiẹ̀ káyipẹ́ ṣubú náà ni. abẹ ti ẹ kú náà ni ọlọrun mákìfúra ti yan jẹ ẹni ṣubú ń bò mí tó kú sí bò mí òun ò lè rá foríjì. ǹjẹ́ ẹni tó ṣubú ń bò mí tó kú bẹ́ẹ̀ kò lè rí àforíjì. abẹ́ẹ̀ta sí àní ṣubú. abẹ́ẹ̀ta sí àbẹ̀wá ní ṣubú. èròǹgbà yìí ò ní rí bẹ́ẹ̀ kò ní sẹ́ àní ṣubú. àní ṣubú. sórí iṣẹ́ ọlọ́run. lórí iṣẹ́ ọlọ́run. aágùn lẹ́mí. aágùn lẹ́mí. a lè sọ pé àníkú ṣe ní iṣẹ́ ọlọ́run. a lè sọ pé àníkú sórí iṣẹ́ ọlọ́run. eré yìí tágùn sí náà ni àníbòmí yà ní nǹkan mi. àákẹ́ pẹ́ńbẹ̀dé. àákẹ́ pẹ́ńbẹ̀dé. lágbára ọlọ́run lágbára ọlọ́run. lámàgìbí ọdún mi lè láyè wá àmà tó ní ọkọ̀ èrò ní má ẹjí mà wọn. nítorí pàdé wọn ọlọ́run ni pé làkọ́rí sábà ń kàtí. kẹlìmọ́tún إنه لهم المنصورون وإن جندنا لهم الغالبون
àdéhùn ẹ̀mí ọlọ́run ọba ni ìlérí mi sí. Sábàkọ̀ ti kẹ́lí mọ́tò náà níbàdí nàlẹ́ mọ́rúsàlẹ̀. Níwẹ̀ gbogbo àwọn tẹ̀mí ránṣẹ́ ọ̀rọ̀ mi ti síwájú, ó ti síwájú fún wọn kí wọn tó dọ́ ọ́fíìsì yẹn. Láwọn mọ̀lẹ́mọ̀sùrù. Nípa ara wọn ṣe wọ́n jẹjà. Wàyí ìnàjò làwọn mọ̀lẹ́mọ̀sùrù náà. Wàyí ìnàjò dáadáa. Wọ́n jẹjà o, àrùn tí ó bá wọn lórí tí wọ́n ń ṣe nì. Ǹjẹ́ wọ́n jẹjà àrùn tí ó bá wọn lórí tí wọ́n ń ṣe nì? Wọ́n sì jẹjà. Bẹ́ẹ̀ ni wọ́n jẹjà. Ǹjẹ́ wàá yín nàjò dáná láwọn lè gàlùbù? Àwọn ọmọ àwọn ọmọ ogun àwọn ọlọ́run yóò borí. Àwọn ọmọ ogun tàwọn ọlọ́run bá yóò borí, kọ́sẹ́ ǹjẹ́ ò borí wọn? Nínú dáadáa ni kéèyàn ó ní sympathy fún yàn. Nínú dáadáa ni bí nǹkan bá ṣe yàn, má jẹ́ ọlọ́kan líle. Pity rẹ̀. Ǹjẹ́ wọ́n jẹ́ ọlọ́kan líle? Wọ́n ní kọ́ káàánú ẹ̀ bí kan bá bá. Tó ọkùn Tania. Tania Islam náà ló tréènì wa. Ipe béèyàn bá sórí ire àábà ayọ̀ ni wọ́n ní kọ bọ́lọ́mọ yọ̀. Ṣebí kí wọn náà ó lè dọ́lọ́mọ láyé ni. Àwa àyà káwá báyàn yọ̀. Ìwọ̀n bẹ̀nu àlùkùrọ̀ á ní àyà ta ní àlọ́ sí sọ́ọ̀tù wúdú. Wọ́lákàdé jẹ́ àti rúṣúlù náà ìbírọ̀ ìmọ̀ bìlbù ṣùrọ̀. Kọ́lù sàlámà ń kọ́lá sàlámù fàmà lábísà ń jà. Fàmà lábísà ń jà bí jìlì ní àní. Fàlà ń mọ̀rọ̀ ayédìyàwó ńlá tẹ̀sílù ilé. Lá tẹ̀sílù ilé iná kíró wà ń jẹ́ sàmìnì ọ̀hún kí bàtà kọlù látàkà fún. Kọlù látàkà fún iná orí sílì náà ìlà kọ́ omi lò. Wọ́n múra tún. Bàbá ṣẹ́rì náà àbí iṣẹ́ ọkọ̀ mi wọ̀rọ̀ yìí iṣẹ́ ọkọ̀ yà kú bọ̀. Kọ́lá ti yọ wílọ̀ tẹ́ àlìdù wa náà jù sùn wá sá bá lè ṣe ìkan. Wá sá bá lè ṣe ìkan iná sá làṣẹ ìhun àjí. Bani Ibrahim Rao. Falamma zabani Ibrahim Rao fajaatil waja waja atil bushra yujadiluna fi qawmi lu. Inna Ibrahim lali mone awwa. Tàbẹ́ ló bẹ̀ ní Tania bí èèyàn bá sóríire kó o bá dunú inú Muhammadu tó dáa ni. Ǹjẹ́ tí èèyàn bá sóríire wọ́n ní kó o bá dunú inú wa tó dáa ni? Wàlàkọ́dìjà ti rúṣúlù náà ìbírọ̀ ìmọ̀ bílí búṣúrọ̀. Kẹ́lìmọ̀ bílí búṣúrọ̀ ọ̀hún náà mo fẹ́ lò. Ìgbà táwọn òjíṣẹ́ wa táwọn màláìka yìí tí wọ́n dé lọ bá nẹ́bí bọ̀rọ̀ ìmọ̀ wọ́n lọ fún ro dùnú. Kọ́lù sàlámà ń kọ́lá sàlá. Wọ́n dọ́dọ̀ rẹ̀ ìró dùnú inú Húṣínú Muhammadu. Má jẹ́ pé lẹ́tà àbànújẹ́ ni wọ́n máa gbé ká mọ́. Ǹjẹ́ nù bẹ́ẹ̀lù tó dáa? Má jẹ́ pé lẹ́tà àbànújẹ́ ló máa gbé káàkiri mọ́. Bọ́lá ń bá ṣe nǹkan fọmọ ìyá rẹ̀ dunú fi dunú hàn. Bí ẹlọ́run bá ṣe nǹkan fọmọ ìyá rẹ̀ wọ́n ní kò dunú kò fi dunú ẹ̀. Bẹ́ẹ̀ni a bá kú bí wọ́n ṣe kọ́ kọ́ dólẹ́sì.
be na letter bi an ba so re collector ori ire si ko sa se yori kinu ti e na ko dun condolence ni pe bi tasianu congratulation ni ti tania koshi kinu ri o dun ah to o ma pe dada mi yi kan bi keji na ba si ba ko ri pe ah o ti e ni sympathy fun wa n to se de si wa yo ti e dun ma ijoma da binu de die ni won lo se fun anabi ibrahim alayhi salatu wassalam egbe keji ni bi gbolohun aya ta nso yi pe wala kadija kulikullu yamal ala shakilati wa rabbukum a'lamu biman wada sabira ituma meji ni nbembe adama ni ta koko la treaty ni ala sakilati to ba yi eyan bi an se daun kalu ku lere adama re egbe le keji wa ni sakilati re tele keji ni orientation oya to fada mo o on bringing kalu ku ototo ni bi wa se ton kalu ku ototo ni ẹnu wọn tọ́ lé ẹnu wọn tọ́ lóko ẹnu wọn tọ́ lé ọlá ẹnu wọn tọ́ lé mẹ̀kúnnù ẹ lè jọra yìí ọmọ tí wọn tọ́ láàrin ìjà àtọmọ tí wọn dátọ́ ń bì kan ọmọ tó lọ sí public school àtọmọ tó lọ sí private school ẹ lè jọra yìí èyí wọn tọ́ lẹ̀ tí wọn bẹ̀ èyí wọn tọ́ lọ òyìnbó ẹ lè jọra yìí gbogbo yẹn jọ fẹ́ lọ ayé ni kò wá sí ìtẹ lẹgbẹgbẹ sí tó dá tí ń jẹ muhammadu tó dá tí ń jẹjọ ọmọlúàbí tó dá ìjẹ èèyàn tó dá pé ọ máléjì wọn ni so àyè kéèyàn ó lè máléjì wọn àpáwátá jẹ mùsùlùmí orientation tiwa àwọn tó jẹ lẹsìn kẹjì orientation tiwọn àmọ nu pé kẹ máléjì ara yín pẹlú wọn lálùkúránì fi ń sọ fún wa yí pé. aliyo ma wi lalakumu tayiba tu. وطعام الذين أوتوا الكتاب حل لكم وطعامكم حل لهم والمحصنات من المؤمنات والمحصنات من الذين أوتوا الكتاب من قبلكم محسنين غير مسافحين ولا متخذي أقدان ومن يكفر بالإيمان ومن يكفر بالإيمان فقد هبط عمله وهو في الآخرة من الخاسرين لا ترى إيه إبالو تودا báwo la ṣe bá wọn lò bí a máa ń ṣe ọbọ sára tania ọba sára àwọn tẹ ṣe àpé bí àwọn ṣe máa ṣe wọn ṣe tí wọn kò díjà lẹ ohun ìdàrú kwani fi sọ fún wa yìí pé àwọn ẹlẹ́sìn kejì wa. àlèyé ọmọ òhìnlálàkùnmù tọyìn bá tún àtàmúlẹ́dínà òtúlùkítà àbáhìnlọ́lákùn. ó rí tọkọ ṣe mọtìlá wàáyà yẹn ipe òní. òhìnlálàkùnmù tọyìn bá tún. tọ́ ìbátù yẹn ó ìlà lákòótọ́ ìbátan àwọn nǹkan tó dáa aṣẹ́lẹ̀tọ́ fún yín látòní lọ nítorí fi lè mú tọ́ ìbátan síwájú tí ó wá fi tẹ̀lé. wọ́tọ̀ amúlẹ́dínà òtúlìgì dábàá ìlú ńlá kún. àwọn ẹlẹ́sìn yín àwọn kírísítẹ́nì yẹn bí wọ́n bá ń ṣe kírísítẹ́nì ni àbẹ́nìtì tí wọ́n bá ń ṣe ni ọlọ́run ló ń jẹ wọn kẹ jẹ́ ọtọ́ fún yín ní jíjẹ. wọ́tọ̀ amúkùn bẹ́ẹ̀ náà bá ń sọdún ilé yàtọ̀ amúkùn bẹ́ẹ̀ bá kí ní àwẹ̀ ìlú lákùn káàánú ọ̀jẹ̀hún yín ọ̀dà. gẹ́gẹ́ jẹun àwọn kírísítẹ́nì ọ̀dà yìí mùsùlùmí bẹ́ẹ̀ náà bá ń sọdún ilé yá àbẹ́ ń sọdún ìran àwẹ̀ tẹ́ bá gbọ́dẹ̀ mú wọn kí wọ́n jẹ́ ẹ̀tọ́ ni. ayé àwọn ẹlòmíín fẹ́ fa àwọn onítàṣà dúdú. ǹjẹ́ wo onítàṣà dúdú wọn kì í fẹ́ fa ayé àbẹ̀. sọlọ́wọ̀n hàn lẹ́nu alukurani ni. tí ọlọ́wọ̀n hàn lẹ́nu alukurani ni. àbọ̀lọ́wọ̀n gọ. àbí ọlọ́wọ̀n gọ yìí lẹ́gbọ́n.
كل كل يعمل على شاكلته فربكم أعلم بمن هو سبيلا. النبي محمد صلى الله عليه وسلم النبي بي جوبي سيدي النبي بي كالي لونا تودا تروت ما بون كالوكو يا مدوالا زاكيلاتي هي بوبو لوكو كان تاون امباوا وا اوان لا وا اوان با وا او وا بي لتا دي دي كو سو لورو لاسان ان وان كو لتا سي وان امي لوجي سي اولون سو لون ران سي يي نينو اسين يي بو سي لو ني اوكو تو با كو كان سي ngba to ko po ti won to ko ti won to sese wa pe won papo pe kulitaala o kulitaala li kitabi taala o ila kalimatin sawayun bainana wa bainakum بعضنا بعضا أربابا من دون الله فإن تولوا فقولوا اشهدوا بأننا مسلمون قل يا أهل الكتاب تعالوا أنا من مبيو تعالوا إن تفنتر ما بوا إلى كلمة سواء بيننا وبينكم láàrin gbọ́lọ́hun kan tó ṣe déédé láàrin àwa pẹ̀lú yín. Allah na'budu illallah. Na'budu illallah. Èun náà ni pé ká sin Ọlọ́run ọba. Wala nushrika bi shay'a. Àti gbọ́dọ̀ ṣe ẹbọ pẹ̀lú ẹbí ṣe wù kọ́ máa. Wala yattakhidha ba'duna ba'dan ni arbaba min dunillah. Àpapọ̀ gbọ́dọ̀ má pàkan sí lẹ́rú. Min dunillah. Fáyín dáwà láwọ́ fọ́kù ló ṣe àdó bí a náà mú sí mọ́. Mẹ́tọ̀dù ànábìnú sọ́lọ́lá aláṣálà. Gbogbo kí ni ànábì wọ́n pé làkàdùkà náà lákùn fi rọ̀ṣọ́dọ̀ láì àṣà. Oṣù àtúnrin hasanà. Tọ́pẹ́tọ́ bá wo gbèsè ayé ànábì pé ọ̀rọ̀ ànábì nìkan ṣoṣo ó tó tọ́pìkì. Ǹjẹ́ ọ̀rọ̀ ànábì nìkan ṣoṣo tó ń tọ́pìkì tọ́bá òpinṣẹ́ ayé ànábì. Ẹ kọ́ máa wà àwọn ẹlẹ́sìn lónìí pé ń bo lẹ́tí yẹ̀yẹ́ àti yín. Wọ́n náà nàá Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n inú àwọn tí wọ́n kà fún ọ̀lẹ́ wọ́n kọ obìnrin wọ́n kọ méke. Àwọn afárá ní ká wòye sí báwo ànábì ṣe tírìtì àwọn ọmọ kéékèèké. Sallallahu alayhi wa sallam pé báwo ló ṣe tírìtì àwọn ọmọ kékeré. Àwọn ará díìsì tí ń fi sọ yí pé. Ani Aisha tọrọdí ọlọ́run àní akọ láti. Ìyàwó Aisha lọ sọ báyìí pé wọ́n gbẹ̀gbà wá rẹ̀ wá lọ́dọ̀ ìyàwó Aisha. Kọ̀dìmọ̀ náà sún mí náà lè àárọ̀ bí aláàárọ̀ sún lè la ìfàkọ́lù. Ọlọ́run èèyàn àwọn àjọ kan náà àwọn àárọ̀ wọ́n wá bá ànábì wọn sọ báyìí pé. Àtùkọ̀bìlú náà sì bú yà ànàkùn. Ìwà ànábì torí kò sínú ṣe sí tàwọn Yẹ̀wúdí. Sí ẹ máa ń kíṣì àwọn ọmọ kéékèèké ni. Fọkọ́lá náà mú. Anábì níbẹ̀ ni èmi máa ń kíṣì àwọn ọmọ kéékèèké. Kọ́lù lákìnnà wọ̀lọ́ ìmọ̀nù kọ́bìnú. Àwọn ìṣe o, àwọn ọmọ ká máa kíṣì àwọn rédèrèdè ni. Anábì ní ẹ̀yìn kí àwọn ọmọ kéékèèké yẹn fún àwọn ọmọ kẹ́ kíṣì wọn kẹ́ ọ̀gì wọn. Wọ́n náà wọ́n ìṣe. Fọkọ́lá rasúlù àwọn àmúlíkù nǹkan náà lọ́wọ́ nàṣàmì kúlù bí kun ràhámàtà. Ànábì ni ìrùpọ́lọ́hún ò ti yọ tí ń jọ ànúkò náà kàn yín. Mutafakuhale. Wọ́n ní nínú ẹ̀. Àlèṣìbáwò nàfùsílìlẹ̀ àti fàálì. Ànábì yóò yàtà látọ́fù máa ò ládì. Wọ́n náà ànábì Muhammad rẹ̀ nìyẹn, Usman Muhammad ànábì.
oba awon ma kekeke lo nitanu oba o ma nabi lara deri o ma uladi atadakila sala oba deri run ani abdullah ibn shaddad ani abi gbara o wa lodo abdullah ibn shaddad ani abi o lodo baba awon lohun ti gba kala o so bayi pe karaja alayna rasulullah fi hida salati alisha fi hida salati o jade sa nijo kan adisi yi awon mi ni o ke se ronrin irun suna ni ogbo tiraye karaja alayna rasulullah fi ihda salati alisha o tu mu office ayi ni le ama salati awon ni ko mo yi to je o le je ma grubi o le je isaye okan ninu run mejeji anabi jade ti wa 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 hamilun hazanan ausaina irun lo fe ki fu wa awon momo re ni azan ati oseni o si gba awon mejeji o gbe on koko lorun fataqaddama rasulullahi fawadahu thumma kabbara li salati fa salla fa sajada baina zahari min azharati salati le ri se ti won wa pelu anabi yin na ni kirun in rubu pelu won in fori kale pelu won ta omo yen ti wa pelu e Kola bi farafatu rasi wa isasobi yo ala zahari oni gbata nabi wa fori kanle lo kan ninu awon run ni o wa ni sujada o wa pe lori fori kanle hun ko gbori soke lo kan ninu awon sahaba wa ni be ina se man se hun ti imamu oni ti gbori oke ohun ti gbori ti oke bayi o lohun ba gboro ke nto ohun gba rajatu ila sujudi ohun ri pe o tu forikale o wa lori forikale na ni falamma qadara rasulullah salata oni wa ta nabi wa kirun tan to jade ninu run qala nasu ya rasulallah awon yan wa ni wojise olohun innaka sajarta baina zuharati salatika ina awon kanu re to ki atalta hatta zunna oni opeleri sujudu ta won fi nro yi pe atazonana na wo hadatha amrun abi nkan ka sele sire anabi laburu ni awana uyu ailaika abi wi wa yi wa de bo leri fori kale yan ni qala kullu dhalika lam yakun oni gbogbo nte so yi o ri be nkan ko se mi ke gbe ti mo pe lori fori kale ni nkan ko se mi laburu be ni wa yi o ti de wa ba mi walakin abune irhalani fakaritu an wajilahu ata yakidi ajatahu sallallahu alaihi wasallam alabi ni to sele ni pe bo se mo pe lori run lori for ka ivori kale o kan na awon omo mi ti mo gbe asani ato se ni ohun lo pe lori o pe lori ojika mi lorun mi bayi fakaritu wa fe ja ani hu ajilahu ata yakidi ajatahu ka ju gbori soke titi ti o fi bi abukata ti etan Hadithu sahih rawahu an-Nisa'i Subhanallah Abi Amudi Subhanallah